Mojísọ́lá wọn ò bàlújẹ́ mọ́ wa lórí, wọn ò bàlújẹ́ mọ́ wa lórí. Bàbá yá fi wọ́n sílẹ̀ náà wò wọ́n ra wọn ò bàlújẹ́ mọ́ wa lórí. Mojísọ́lá ẹ jìnnà sí dìgbòlúgí, ẹ jìnnà sí dìgbòlúgí. Tájà bá bù ní jẹ ìrídè lẹ́sàn, ẹ jìnnà sí dìgbòlúgí. Táyélólú ọmọ Mojísọ́lá orí mi ò rí burú, ẹ̀dá mi ò ní ìgbàbọ̀dé kí n tẹ̀dá mi sẹ́gbẹ́ ọ̀bàyé jẹ́ torí mi ò ní burú. ẹ ti gbàgbé ìbò ní, ẹ ti gbàgbé ìbò ní, ìgbà tẹ̀wọ́ ẹ̀wà tẹ̀wọ́ sọ wa ẹ ti gbàgbé ìbò ní. Ọjọ́ ní pẹ́ ìpàdé kì í jìnnà, ọjọ́ náà rẹ̀ yànà o. Ìjọba yóò kówó jẹ, ìjọba yóò kówó jẹ, òwe bóbìnrin sùn ó ń dáwọ́ orí, ìjọba yóò kówó jẹ. Ká má gbọdọ̀ sọ̀rọ̀, ká má gbọdọ̀ ṣẹnu wúyẹ́, ìdí tá a wí ládé. Ṣèyí Mákindé ọmọ Látúbọ̀sún méjèèjì làjà ó jẹ, méjèèjì làjà ó jẹ, ẹni ó tán fọ́ọ̀rọ̀ sẹ́gbẹ́ ọmọ tuntun méjèèjì làjà ó jẹ. Mákindé ọmọ Látúbọ̀sún nítorí ìwọ nìkan, nítorí ìwọ nìkan wọ́n ń gbójú lé wọ́n ń gbọ̀lẹ̀ kúrú nítorí ìwọ nìkan. Àjàló lẹ́rù irọ́ nípa pẹ́pà nítorí ìwọ nìkan. Wọ́n gbójú lé wọ́n gbọ̀lẹ̀ kúrú nítorí ìwọ nìkan. Aṣọ kí ló fi hù, aṣọ kí ló fi hù, aláǹtakùn tó ti ń dàrú ti pẹ́, aṣọ kí ló fi hù. Ṣẹ̀bẹ̀ yín mọ́, ìlú ṣẹ̀bẹ̀ yín mọ́, aláǹtakùn tó ti ń dàrú ti pẹ́, aṣọ kí ló fi hù. Orogún rẹ̀ ní èlé lọ, orogún rẹ̀ ní èlé lọ, ìyàwó àṣẹ̀ṣẹ̀dé tí ò mọ náírà tí ò mọ bẹ́sẹ̀ tí ò mọ kàárò, orogún rẹ̀ ní èlé lọ. Ṣèyí
Mákindé ọmọ Látúbọ̀sún ó kájú ẹ̀ báwo ó kájú lù yíyá níyà ó kájú ẹ̀. Ṣèyí Mákindé ọmọ Látúbọ̀sún yóò ṣe ó ti wí ọmọ àlè ní sọ̀rọ̀ tí ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ yóò ṣe ó ti wí. ṣèyí o èrèlé onílà èrèlé oníṣègùn ṣèyí o. Ṣèyí Mákindé ọmọ Látúbọ̀sún ó débi tí o fẹ́ dé ó débi tí o fẹ́ dé bẹ́ẹ̀ni ló ń tẹnu pèpè ló ń tẹnu bàṣà ó débi tí o fẹ́ dé. Ṣèyí Mákindé ọmọ Látúbọ̀sún ó lẹ́yìn lẹ́lẹ̀ pé yín ó lẹ́yìn lẹ́lẹ̀ pé yín kò lè mú wa nígbà tá a jẹun èpè tá a ṣe èpè tá ò bá tẹnìkan kan jẹ́ ẹ̀yìn lẹ́lẹ̀ pé yín. Ọmọ Mojísọ́lá wọ́n jẹ gbèsè kú gbèsè ní wọ́n jẹ gbèsè kú gbèsè ní aláàrú tó lóhùn ó kọ̀ balẹ̀jọ́ wọ́n jẹ gbèsè kú gbèsè ní. Táyé Lolú ọmọ Mojísọ́lá ṣáàdé èyí jẹ orí ṣàdélé yíyẹ orí ìgbà kẹrí wa lóde ẹni lójú gbogbo ṣàdélé yíyẹ orí. Nígbà tẹ́ ń jẹ ewúrẹ́ nígbà tẹ́ ń jàgùtàn nígbà tẹ́ ń jẹ tòlẹ́tòlẹ́ bàbá ìdíyẹ ṣàdélé yíyẹ orí. Èmi lè rọ̀jú kòkó mọ́ wá sí nígbà tá ò sì gbàyàwó ara wa èmi lè rọ̀jú kòkó mọ́ wá sí. Ọwọ́ wa ló bọ́ sí ìwé kọ̀ọ̀kan fẹ̀sùn ẹ̀wọ̀ ọwọ́ wa ló bọ́ sí. Ṣèyí Mákindé ọmọ Látúbọ̀sún ṣàǹbàtà tó ṣubú àfojúfẹ́ni tí ò fọkàn fẹ́ni ṣàǹbàtà tó ṣubú. Ìpàdé dọ̀jọ́bù báwa la nílùú ni lẹ́yìn lẹ́nìlú ni ìpàdé dọ̀jọ́bù. Also, I want to recognize Honorable Kayode Oyedeji, Chairman of Oyo State Pension Board. You are welcome, sir. Thank you for coming. Honorable Oladimeji Oladapo
DG Oyo State Mineral Resources. Thank you for coming, sir. Thank you for coming, sir. Kí ó tó di pé ẹ jẹ́ kí a pè bàbá àgbà olóríkì fún gbogbo ilẹ̀ Yorùbá, olóyè Sulaiman Ajobiyewe. Ẹ bá pàtẹ́wọ́ fún bàbá mi wọ́n sọ̀rọ̀. Olóyè Sulaiman Ajobiyewe wọ́n dá wa lára yá o. Bàbá olóyè fún gbogbo ilẹ̀ Yorùbá. Bí bàbá wa ṣe pọ̀, bàbá Honorable Fọlá Oyèkúnlé akínyín káàbọ̀ àtàrọ̀ ni wọ́n ti jókòó ẹni yìí ni wọ́n ojú òde tì yí ẹni mọ̀mọ́ ló jẹ́ akínyín o. Honorable Fẹ́mi Julius Sakiste constituency Aramogaje yìí bàbá wa Ajobiyewe ni wọ́n dé. wọ́n ti dé o. Ẹjẹ́ agbé máìkì fún wọn. Bàbá wa Ajobiyewe ti dé o. Kìí ṣe àwa tí à ń ṣe MC là ń tò pòdúsà pọ̀ àfẹ́wálá lókè. Bàbá fẹ́ kílé lọ. Bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ni wọ́n fi ń tóbi lẹ́jú wípé bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ni lára àwọn èèyàn jankan-jankan nínú wọn ti dé AKT níbi tí wọ́n bá wà kí wọ́n fi ara wọn lé ẹjọ́. Ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́ ẹjọ́, ẹ bá fún wọn ní àtẹ́wọ́. Lábẹ́lú State Constituency AKT Honorable Akíndélé Akíntúndé AKT ẹ ṣe tẹ àwọn jẹun yín. God bless you, sir. Lára àwọn joint chairman tó yẹ ká kíkà àti ìkí Gbénga Ọ̀jẹ̀dàpọ̀ John chairman Ìbàràpá tí a ti kí yí báyìí. Ẹ bá fún ọ ní àtẹ́wọ́ ẹjọ́. Wọ́n ti gbọ́ Ìbàràpá. Bàbá wa Ajobiyewe wọ́n bọ̀ wá láti wá dá wa lára yá. Bí àbáni burọ́ bàbá ní ṣèké ọ̀rẹ́ mi Ibika àbí Ibika ètè ṣẹlẹ̀ bí alùbẹ́ o. Thank you. Bíbẹ́ náà lẹ́tù rí ìdí ogun. Ó wá tún ní bàbá wa Ajobiyewe. Olè ládùn kan sí i. Adùnpẹ̀ fọ́ ọlọ́mọba. Adùnpẹ̀ fọ́ ọlọ́mọba lórí Mukaila mi. Ọlọ́run ní kò rí ọ̀tá rẹ̀. Adùnpẹ̀ fọ́ ọlọ́mọba. Àríyànjọ́ bí ẹlẹ́ni mo kọ́kọ́ sí omi sí gbogbo àgbègbè yìí ká. Ẹ wá lọ wo gbogbo gáràjì, gbogbo pákì, ẹ lọ wo màlẹ́gbẹ́, ẹ lọ wo tó náwó, sísàlẹ̀ ẹ dákun ẹ bá mi pàtẹ́wọ́ tó pọ̀ fún ẹ. Ṣèyí ọmọ Mákindé ọ̀nà onídó máa lójú. Ẹ dákun ẹ gbèrè àbẹ́rẹ́ gbé. Ṣé pé ẹ gbèrè àbẹ́rẹ́ gbé? Nítorí ọmọ Mákindé Ṣèyí ló ní kí n wá máa wá wí ń bọ̀. Ṣèyí ọmọ Mákindé ẹ máa wí pé ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ gan wẹ́tọ̀ lọ́la ẹni máa fẹ́ gan wẹ́tì lọ́la Ṣèyí Mákindé sí wọn tó yẹ kó tẹ̀ ẹni máa fẹ́ gan wẹ́tì lọ́la ọmọ Mákindé sí wọn tó yẹ kó tẹ̀ ẹni máa fẹ́ gan wẹ́tì lọ́la ẹni pé Mákindé sí wọn tó yẹ kó tẹ̀ ẹni máa fẹ́ gan wẹ́tì lọ́la.
àwa ni chairman èyí ṣùgbọ́n àwọn bàbá wa pọ̀ lórí ìjòkó gan responsibility ńlá ni ilé ṣùgbọ́n ju bẹ̀rẹ̀ lọ́jà dúpẹ́ fún ọ̀nà tó jẹ́ kọjú ìlú ṣeéṣe recognize gọ́ọ̀nà wa ní wọ́n sí wọ́n wà pẹ̀lú wa ní ti nítẹ̀mí. That's His Excellency, my daddy personally, the Executive Governor of Oyo State, Engineer Olusegun Abiodun Makinde. Ṣèyí ẹ̀dá mo kí màá fi Deputy Speaker of the House. Telling stories of a rascally boy who wobbled through the undulating paths and snaky roads of existence to become a man of heroism. Written by Biola Layono and Freeman Okosu, two cooperative partners in the practice of biographical documentations. This book is very unique, captivating and desirable. It treats issues of political history, socio-political struggles, childhood plays and pranks, street life, friendship fun, and traditional polygamous setting where rivalry, pettiness, and jealousy often rear their ugly heads. Interestingly, the authors take a reader from floating in one stream of exciting story to another, and then to another, making the reader enjoy tributaries of stories flowing into the sea of a pleasurable reading. Biola Layono and Freeman Okosu succeeded immensely in telling stories about Mukaila Lamidi, whose father, a civil servant, had wished that his son Mukaila went to school and eventually become a civil servant as well. But alas, father's idea of air travel was quite different from the son's idea of travel by road. Mukaila's start of elementary school is captured in chapter 2. But before then, we are introduced to the polygamous home of his father in chapter 1. Interestingly, on seeing a book like this, one's mind will be congested of various ideas. Okay. One's mind will be congested of various ideas. Here is a rugged and dogged man who holds the society with a firm grip because he believes that the society holds him with iron hands. But the good thing is that the authors have told us stories that the society cannot ignore to read in order to know the true person of Mukaila Lamidi and his hustles and bustles to be able to reach the arena of leadership. From a nobody, he bulldozed his way to become somebody who now dines and wines with the high and mighty. In chapter 1, the reader is introduced to Lamidi's polygamous home, into which Mukaila was born. Lamidi, believing that Mukaila should be a civil servant like himself, made arrangement for his enrollment at N5 Elementary School. Indeed, Lamidi believed so much in Mukaila as a true son, with the air of fearlessness around him. On page 3 of the book, let us listen to the authors. They said, a child whom Lamidi was certain will grow up brave and bold enough to confront life's complexities as well as its whims and fancies. Mukaila's start of elementary school is captured in chapter 2. The authors gave an account of how General Yakubu Gowon's visit to Ibadan, how Mukaila and a number of students were lucky to shake Gowon's hand, and how Mukaila developed hatred for school environment as a result of being flogged by teacher Ajala. The incidents in chapter 3 are quite
attention-grabbing. Against Pa Lamidi's wish, Mukaila refused to taste the juicy apple of secondary school education. Despite his good first school leaving result and Fatima College degree waiting to welcome him, the boy Mukaila, who already had hatred for school environment, turned his back. Instead, at the age of 12, he drank the strong wine of street life to define his own kind of freedom existence, and not a regimented life of civil service. Here the authors on page 60. He didn't want the clean, coordinated, almost sweatless way of life that civil service produced. It looked too dull and uninteresting for the kind of blood that boils through his veins. Ladies and gentlemen, since he turned against his father's wish, Mukaila disappeared from home and took to car washing at Mukaila, which was then the major motor park in Ibadan. In those days, Badigeshi, a fearless and most feared motor park tout, ruled Mukaila. It happened that while Mukaila was washing a car one day to make ends meet, Badigeshi, who desperately needed money, approached him to collect the day's task. Mukaila told Badigeshi to give him some time to finish washing the car, but Badigeshi will not take that. So he pushed Mukaila by his shoulder and kicked his bucket of water. This annoyed Mukaila, and so Mukaila pushed him as well. And that highly annoyed Badigeshi, the lord of Mukaila Motor Park. A fight began. It was a great fight. The two rascals fought until both of them were exhausted before they were separated. In the full glare of the world, Badigeshi looked very dazed. Nobody at Mukaila Motor Park dared him, but Mukaila, that small boy, had the guts and bravely bruised his ego, rudely roughened his men, badly battered his personality, and brought his motor park authority to disrepute. Badigeshi was truly dazed. But ladies and gentlemen, because of time, I am going to jump. Okay, let me jump to where Mukaila, because Mukaila was no longer a place for him, he had to leave for Lagos. But while in Lagos, something happened. A letter was sent to Mukaila about the death of his father. And the authors on page 98 and 99 said, Mukaila had not cried in years. He was a man of the streets. And one thing every person from the streets will always learn was hardiness, to be unfeeling. But as Mukaila held the letter, he could not withhold the urge to cry. It was the only way he could loosen the grip that was tightened around his neck like a noose. He covered his hand and he began to weep. I will jump to the last page because of time. In fact, this biographical book is a laudable feat of creative versatility and distinction. It is a bold literary piece that serves as a veritable window through which readers can see the clear image of Mukaila Lamidi, a man whose dog is given a bad name, but the society cannot hang it. A man whose person some people unfortunately misunderstood and misinterpreted, but refused to be bullied. The authors, Biola Layono and Freeman Okosun, thrived with a smooth, flowing prose. Their collective voice is bold, and their narrative pattern is highly commendable. In conclusion, I will jump to that. This book of biography is an important book of revelations. It is a revelation of motor park society in which the leader enjoys robust financial benefits and is highly respected by his followers.
But he must always keep on his toes not to be bullied out of his position by way of force. It is a revelation of what our people describe as bad belle politics, where the winning party sometimes victimizes their perceived opponents. This biography is also a revelation of what people can get through highly placed people they know. And above all, it is a revelation of Mukaila, alias Hold it, let me conclude. Thank you, sir. Let me go to the last line. This biography is also a revelation of Mukaila Lamidi, alias Auxiliary, as a fearless Ibadan indigene, a one-time car washer, bus conductor, driver, unionist, politician, socialite, hotelier, and a man who is partnering in the boat of polygamy like his father of blessed memory. Thank you. Ohun tí a gbìyànjú láti sọ ń bí ẹgbẹ́ àpàdé fún bàbá tó rí bí ìwé ìdáda àwọn sọ́dọ̀ bàbá wa pòfẹ́sọ̀ tí mo fi ọ̀dọ̀ wọ̀ tìrẹ̀lẹ̀ tí mo fi kíá orúkọ wọn. Àwọn náà ní pòfẹ́sọ̀ Adérẹ̀mí Rájí Òṣèlú. Ẹ bá fẹ́ fún ọ ní àtẹ̀wọ́ ìjọ àtẹ̀wọ́ náà. Mọ́tà tí wọ́n bá wa ṣe ní ṣókí ní torí àkókò. Ẹ ṣeun olùkọ́ ẹ káàsán gbogbo lérò. Ìwé tó wà níwájú mi òun la pè àkọ́rí rẹ̀ ní Mukaila Lamidi Auxiliary, ìgbésí ayé àti ìṣesí nínú iṣẹ́. Èbó mo kọ́ o, ṣùgbọ́n èdè abínibí la fi sọ fúnra wa lónìí. Ohun tá à ń pè ní review, ẹ mọ́ sì bínú pé mi ò ṣe nǹkan tí wọ́n ń pè ní protocol, especially Ọ̀túnba Ṣẹ̀yẹ Fámojúrọ̀ àti gbogbo àwọn ọ̀rẹ́ mi tí wọ́n wà lórí ìjókòó. Ṣàngólóyè àti mọ̀lá ti pẹ́ àti gbogbo ọ̀tọ̀kùlú tó wà nílùú Ìbàdàn àti gbogbo Ọ̀yọ́ state. Adúpẹ́tẹ̀ wá o. Pòfẹ́sọ̀ ní mí, ṣùgbọ́n lódò nípa pòfẹ́sọ̀ nínú Ìbàdàn náà ni wọ́n bí wá sí láti gbogbo ẹ̀ káàkiri. Tí wọ́n bá gbèyàn sí rìbíù, wọ́n sọ pé wọ́n á sọ bó ṣe dá sí, wọ́n á sọ bí a ṣe rà á. A ti ṣe rìbíù, akọ̀tún fi hàn ní. Torí nígbà tí Ọ̀túnba Ṣẹ̀yẹ Fámojúrọ̀ tí wọ́n wá sí tí wọ́n ní kí pé auxiliary kó dìde dúró tí wọ́n ń sọ nípa rẹ̀. Ìgbà yẹn gangan òní rìbíù ìwé yìí ló ti mọ̀ nípa ti ṣe. Olóyìnbó ń sọ pé rìbíù ohun kan tá a ti ṣe tí a tún wá fẹ́ yẹ̀wò òní wọ́n pè ní rìbíù kan lè wá ṣe. Ohun tí mo wá ṣe ni pé mo wá ṣe endorsement torí ọmọ kékeré ní nípa ní yunifásitì Ìbàdàn, pòfẹ́sọ̀ èdè Gẹ̀ẹ́sì ní ní endorsement ni mo wá ṣe. Endorsement ni Yorùbá ń pè ní àfọwọ́sí àti àgbéyẹ̀yẹ̀. Ìtẹ́mi wá ṣe lónìí nù ẹ̀ sì fún mi ní ìṣẹ́jú àyà bí àdọ́ta. Kí ni ìtumọ̀ auxiliary? Torí ó wà nínú ìwé. Ọ̀rẹ́ mi tó kọ́kọ́ ṣe review ó sọ ṣùgbọ́n kò ráyè sọ, ó pọ̀bíṣì rẹ̀ tààrà yé ó kà á tí mo rí. Ṣùgbọ́n ká wà lónìí a fẹ́ yan fọ́nrán ìtumọ̀ auxiliary. Táwọn pè ní auxiliary, ẹni tó jẹ́ helper tó jẹ́ olùrànlọ́wọ́ nígbà tí àwọn ará gbogbo wọn tí wọ́n kórajọ tí wọ́n rí nǹkan ṣe nípa mọ́tò tó wọ kòtò, tí ọmọ tó sì jẹ́ pé ó kéré tó wà lẹ́kọ̀ọ́ tó ń dá ẹjẹ́ kò mú sí ààrẹ wọ́n ní ìwọ dájára ló ṣe, ó wọnú ẹ̀, ó pa mọ́tò rẹ̀ jáde láti inú kòtò, ó pè jáde
wọ́n wá pé wọ́n bèèrè lọ́wọ́ rẹ̀ wọ́n ní pé bóòlù ṣe ṣe ó ní òun lọ orí wọn ni òun lo kí àkàtà ń pè ní ọ̀tíyárí níbi tí ọ̀tíyárí ti jáde nìyẹn ṣùgbọ́n ọ̀tíyárí ó kọjá pé ó wa mọ́tò ó gbé mọ́tò jáde ọ̀tíyárí nínú èdè Gẹ̀ẹ́sì tó ń pè ní ọ̀tíyárí bá tí ò bá sí ọ̀tíyárí nínú ayé rẹ ò tí ì gbé ayé. Auxiliary òun helper tẹ́ bá wo dictionary bá ṣe website bá ṣe máa gbẹ west olùrànlọ́wọ́ fighter olùgbèjà victor ẹni apètèpèrò pé káfọwọ́ ẹ̀ délẹ̀ tó jẹ́ pé pèlè ló tún pèlè sí ìyẹn ní túmọ̀ auxiliary wọn ò pè mí kí wá sọ bí ọlátàjọba jẹ. Ajayoba Bíọ́lá tó ti jáde bí ẹ bá ti rí Bíọ́lá Ajayoba ẹ ti rí ọ̀kan náà àwọn ẹ̀gbọ́n auxiliary àtijọ́ mọ́ra láti 1981 díàpọ̀ 1981 mo ti mọ Mukaila Mọ́kọ́lá mọ́lẹ́lẹ́ kìí ṣe pé wọ́n pè ní ẹlẹ́dẹ̀ òyìnbó torí ní tí mo fi mọ̀ pé ẹni ọ̀wọ̀ ẹni tó lọ ń gbé ògo fún ni ó ti pẹ́ ìṣègbà táwọn kan tí wọ́n dé tí wọ́n á da ọwọ́ bo ògbó rẹ̀ mọ́lẹ̀ ṣùgbọ́n àdúpẹ́ ó mú ó kó látàkó gbogbo tó pátá bọ́lẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ gbogbo ojúlùmọ̀ tó wá síbí lónìí ṣùgbọ́n èmi ò dúpẹ́ lọ́wọ́ yín tí ẹnì kọ̀ọ̀kan bá lè mú ẹyọ kan ìwé yìí lọ o ìyẹn lèmi wá ṣe o ṣùgbọ́n alákọ̀wé lèmi ìwé mi ń kàwé kò sówó àwọn tí ó wà á ríbíù rẹ̀ tí wọ́n wà á sọ ọ̀rọ̀ owó rẹ̀ àdìpẹ́ pè wọ́n paríparí ọ̀rọ̀ mi á kọ sí o ní tó wà bí ọ̀rẹ́ mi Bíọ́lá Láyọ̀nú àti Freeman tí ìparí iṣẹ́ lórí òtídàrí òtí ẹ̀ tí ìgbé 60 àbúrò ló jẹ́ fún wa tí ìkọ́tán bẹ́ẹ̀ bá tún wá fẹ́ ṣe sí àtúnwá ṣe lọ́nà bòmí tó jẹ́ pé àwọn èèyàn wọ́n ó lọ sí Dùgbẹ̀ wọ́n ó lọ sí Ring Road wọ́n ó lọ wo fíìmù tá a ṣe tí ó jẹ́ pé auxiliary ìgbésí ayé torí náà mo dúpẹ́ lọ́wọ́ yóò oró ó tó kù nínú òkú mo dúpẹ́ lọ́wọ́ yóò. Ìpàdé dọ̀jọ́bù báwa la nílùú ni lẹ́yìn la nílùú ni ìpàdé dọ̀jọ́bù. Ẹbí bàbá yín léèrè báwa la jù yín lọ lẹ́yìn la jù wá lọ ẹbí bàbá yín léèrè. Ọmọ Látúbọ̀sún káyé lọ́lọ́run lọ́wọ́ ọ̀rẹ́ ta ń lé kùsì tí lẹ́jọ́ sí ní káyé lọ́lọ́run lọ́wọ́. Afọ̀fọ̀fọ̀fọ̀ ẹlẹ́yìn ò gbà agbẹ́nu sílẹ̀ àtúnfẹ́nu wí àpótí alága káríáwú ohun tí ẹ ṣe yóò fún yín lára ìwà tí ẹ̀wù ló ń bá yín lẹ́rù amúnisìwí amúnisìsọ amúnitòkèlè bọ́ mú bàbá wọn. Ẹ má dìbò fún wọn mọ́
torí owó láyé ọmọ yín jẹ́ ẹ má dìbò fún wọn mọ́. Ṣèyí Mákindé ọmọ Látúbọ̀sún PDP lẹ́gbẹ́ wa àwa ò ṣẹgbẹ́kẹ́gbẹ́ sí ìbáyé jẹ́ PDP lẹ́gbẹ́ wa. Bámúbámú lẹ̀kú yó bámúbámú lẹ̀kú yó ẹgbẹ́ yìí ò mọ̀ bẹ́ẹ̀ ní pọ́nmọ́ nìkan bámúbámú lẹ̀kú yó. Ìyàlẹ̀ fi ń jọmọ mẹ̀kúnnù ebi ń pàlú o. Àtẹnì kíní àtẹnì kejì àtẹnì kẹta àtẹnì kẹrin àtẹnì karùn àtẹnì kẹfà àtẹnì keje àtẹnì kẹjọ àtẹnì kẹsàn àtẹnì kẹwàá ebi ń pàlú o. Àjẹkùyàlẹ̀ ó jẹ àjẹkùyàlẹ̀ ó jẹ ẹni tí ò tó nínà tí ń gbẹ̀nà dẹ́ni àjẹkùyàlẹ̀ ó jẹ. Ṣèyí gbà wá o Mákindé gbà wá o kó wá kúrò nínú làásìgbò Ṣèyí gbà wá o. Ẹ̀dìbò fún Ṣèyí o, ẹ̀dìbò fún Ṣèyí o, ẹ̀dìbò fún Ṣèyí o, ẹ̀dìbò fún Ṣèyí o. Lọ́jọ́kọ́jọ́ tàbá fẹ́ dìbò bí onífẹ̀wọ́ mi ìṣọ̀bọ̀ mi nù. Ṣèyí Mákindé ni mo yàn kí gómìnà yọ tiwa. Ẹ̀dìbò fún Ṣèyí o, ẹ̀dìbò fún Ṣèyí o, ẹ̀dìbò fún Ṣèyí o, ẹ̀dìbò fún Ṣèyí o. Lọ́jọ́kọ́jọ́ tí ẹ bá fẹ́ dìbò ìròyìn fáwọn mi ìsọ̀bù nínú Ṣèyí Mákindé ni mo yàn ní gómìnà yọ tiwa. àfi gbogbo ọpẹ́ gbogbo òyìnbó gbogbo àfi fọ́lọ́ lórí ìgbésí ayé ọ̀gá wa Alhaji Mukaila Lamidi aka auxiliary fún ìgbé ayé tí wọ́n ń lò pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé Ọlọ́run dẹ̀ jẹ́ wọ́n kó àjẹpẹ́ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ní ṣe lè láṣẹ mọ́ fún wọn. Orúkọ tèmi ni Comrade Kazeem Ojúọlápé mo jẹ́ park manager South West 2 ọ̀kanlọ́mọ láti Olúyọ̀lé branch 3. ọ̀gá wa Mukaila auxiliary ó jẹ́ èèyàn pàtàkì ó sì jẹ́ èèyàn tó kó gbogbo èèyàn mọ́ra ó sì jẹ́ èèyàn tí ò fẹ́ kẹ́nìkan kó sì tẹ nìkan Ọlọ́run sì ní báǹkan ni wọ́n jẹ́ torí gbogbo wa là à ń rí wọn tínú wa ń dùn àrídùnú wọn jẹ́ fún wa ní orí park manager yìí torí ó jẹ́ ká à ń láṣeyọrí torí gbogbo iṣẹ́ tó ń ṣe bọ̀ látẹ̀yìn park manager ló jẹ́ pé ó ṣèso rere ó jẹ́ pé ó mú kí ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ò sí wàhálà tí ò sí jà ọ̀gá wa ń darí wa lọ́nà tó gbà tọ́ àtọ̀nà tó gbà yẹ a sì dúpẹ́ lọ́wọ́ gómìnà wa Ṣèyí Mákindé Ọlọ́run sì ní báǹkan ni wọ́n jẹ́ park manager. Orúkọ mi ni Asimi Yorùládé aka AP Alubarika ọlọ́nlọ́lọ́ mo jẹ́ alága fún ọ̀kadà tí márùwá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́ndà Alhaji Mukaila Lamidi auxiliary ọ̀gá gidi ni wọ́n jẹ́ ẹni tó jẹ́ ọlọ́yin lẹ́yìn jú àánú tí wọ́n ń ṣe àánú fún tọmọdé tàgbà
ṣùgbọ́n Yorùbá kan náà ti parí ọ̀rọ̀ pé ẹni tí ó bá borin jẹ́ kò ní ọbọ̀ lórí ṣe dá so nídìí èyí ọlọ́ọ̀ba ń tà ń ṣe lẹ́nu ọlọ́ọ̀ba kó ṣàánú ọ̀gá nídìí ẹ̀ wọ́n rà nú oore gbà ọlọ́ọ̀ba kó ṣamọ̀nà wọn ìpínlẹ̀ Ọ̀yọ́ ọlọ́mọdé kó bàjẹ́ gómìnà wa pínlẹ̀ Ọ̀yọ́ kọ́lọ́ọ̀ba kó ṣamọ̀nà wọn ọláláwọlá ọlákùátá elábìlá ilẹ̀ àṣì. tí mo jẹ́ alága Ìbàdàn náà tó ń taxi tí mo wá láàrin Mògùn Mọ́kọ́lá ọ̀gá wa Afẹ́nifẹ́re ni alálùbáríkà ọ̀gá ni ọ̀gá tí èrò aburú ọmọ ẹsẹ̀ ni bẹ́ẹ̀ bá kọ́lé 50 million ní ìṣẹ́ lọ sọ fún un ó dùn ni kì í sọ́gà tí a máa gbé nǹkan rí sá pamọ́ fún bó ṣe ń ra mọ́tò tàwa náà ra mọ́tò ńláńlá tá ra mọ́tò 5 million 4 million inú rẹ̀ máa dùn yóò ní owó àdúrà rè á dẹ̀ fún wọn so ọ̀gá náà jẹ́ pé èèyàn máa gbé oríire sá pamọ́ fún ni òun máa fẹ́ ká gbé oríire ká máa tọ́ka sí nǹkan dáadáa tá a bá ń ṣe ni iwájú lọ làwọn máa lọ ọlọ́run nípa àtẹ̀yìn òun ò ní kúnrè ọmọ eke náà wọn ní kúnrè wèrèwé ọlọ́dẹ̀mí yọ dá wọn lágbà ọlá tó bẹ̀ lọ́dọ̀ ọlọ́run ọlá aláwọ̀lá wà lákùú wátá láàbí lẹ́ẹ̀lẹ́ àti. ẹ ṣe gan ni sà. ọ̀gá wọn ò sí láàrin ọ̀gá dáadáa ni wọ́n o ọ̀gá fúnni lóúnjẹ mọ́ wò bẹ́ẹ̀ bá a ṣe wà yìí àwọn aago oníkálukú àti mọ̀ nǹkan tá a ṣífù nígbà tá à ń tẹ́lẹ̀ ọ̀gá wa ó dẹ̀ wá fi àsìkò yìí ṣe àdúrà fún wọn wípé ọlá àwọn kò ní takú síbi tó wà iwájú lọ làwọn máa lọ bọ́n ṣe ń fà náà ló ń jẹ tá à ń yo àwọn ọmọ wọn náà wọn ò ní mọ̀ níra ebi òde ní pàwọn náà àpàdà sí ibú kò ní bọ́ọ̀gà wa orúkọ mi ni Alhaji Sadiya Ògúndáre akọ̀wé apàṣẹ South West Bank apàṣẹ tó mọ ẹnu. Alhaji Mọ́mẹ́ni Ọládélé aka ọmọ alájà tí mo jẹ́ zonal chairman àti joint chairman fún gbogbo Ọ̀yọ́ Aláàfin ọ̀gá mi jẹ́ èèyàn gidi o ọ̀gá mi èèyàn gidi ni o tí kò ní pa láíláí tárùn òsì ní ṣe tí ẹ kò ní ṣe ọ̀gá Ọ̀sìnlárí jẹ́ ọ̀gá ọlọ́kọ̀ tí ó kájú rẹ̀ tó sì jẹ́ ọ̀gá ọlọ́kọ̀ tó mẹ́tò tó mẹ́tọ̀ tó mọ yìí tí èsì fi gbá kankan bọ̀ kan nu kò sì ní gbé iṣẹ́ ọlọ́kọ̀ kó gbélé bíríkìlì àlọ́ àbí gbélé káfíńtà lọ́kọ̀ kọ́ máa yanjú rẹ̀ nǹkan rò ní bàjẹ́ o èyí tá a yìí ṣe lónìí náà ìdùnnú nínú mi dùn gan torí pé ọ̀gá sọ̀tàn lórí ìgbésí ayé ara wọn ni ọ̀rọ̀ náà sì ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà so inú mi dùn gan ọlọ́wọ́ jà sọ pọ̀dọ̀ láyé orúkọ mi ni Alhaji Mọ́mẹ́ni Ọládélé aka ọmọ alájà tí mo jẹ́ joint chairman fún gbogbo Ọ̀yọ́ Aláàfin. I know Auxiliary to be a very good man and he's a father, a great father. He's a father to all of us. And I'm so happy to be here, and even though I came late at the last diner, and he's a very good man, a great man. That's what I can say. You're welcome. I'm Enyala Anthony, also known as Shile. Yeah, Shile doing. Okay, first of all, I want to say I give glory and honor to God for making this day reality. Actually, writing about auxiliary, because my other friend who just left now, Lionu, we did it together. My name is Prima Rokoso. Well, we feel that as biographers, there is no personality that is not supposed to be documented, either by film or by writing, you know. So we chose to write on the auxiliary, and he has his own strengths. You know, there's nobody who doesn't have weaknesses and strengths. So I feel that he's a likable personality, and I also believe that a lot of bad press has been done about him. You know, people have done so much to tarnish his image and all that. But he's a very polite guy, very polite, and he doesn't like cheating. So we have done our best by writing the book. So I think I have to stop like that. Freeman Okosu.